ẹlẹ́mẹ̀ ohun èèyàn wa mo tó gbélé o kẹ̀bú yẹri kẹ́ńkẹ́ kẹ̀bú ó tó jọ mẹ́ta a ṣe ìrìnkèrindò lọ́sàá ìgbà ìmọ̀gán tó gbé tòrò àwọn èèyàn là ń gbàgbé rẹ̀ torí pé à ń fẹ́ gbọ́ àwọn nǹkan tó jẹ́ nǹkan àṣẹ̀ṣe àtàlàǹbáyé táwọn èèyàn ti ṣe sẹ́yìn tó burú gan gẹ́gẹ́ mo ṣe máa ń sọ kò sí nínú ayé nígbà tí àwọn wà kékeré máa ní ẹṣin ó síyan lágódóńgbó ìyàwó ọ̀nà síyan nígbà ọmọge màálù síyan lẹ́gbọ̀rọ̀ kò sí nǹkan tẹ́yìn ò lè fèwé ṣe nǹkan kan ọ̀sà wà ń gbà kékeré èèyàn kódà nígbà téèyàn ti dàgbà gan téèyàn ṣe téèyàn wá rò pé kí ni mo ti wà bá débi tí mo ṣe yìí o wọn a gbọ́dọ̀ bá yàn ní ìsìn pé yàn ṣerú ẹ̀ ṣùgbọ́n ti kọjá àwọn àfi ń rán àwọn ọmọ ọ̀dọ́ kéékèèké àwọn èwe tí wọ́n ti dàgbà àwọn tó ti dàgbà náà tí wọ́n mọ̀ pé àwọn kankan ń bẹ tá à í ṣe làbẹ̀gbẹ̀lẹ̀ mo tún ti rìn jágbòjágún mo tún ti wá ìkànnì ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá tó gba ẹ̀mọ̀ sí àkọ́kọ́ Oòduà ẹnu nìkan láti gbọ́ pọ̀n bàbá mo kí ẹ kúlẹ̀. Olóòtú mo kí ẹ̀yin náà mo dẹ̀ kí gbogbo àwọn tí ń gbétò wa yìí. ẹ sọ orúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà àti káàkiri àgbáyé níbi tí wọ́n ti ń gbọ́ yín tán wò yín. Orúkọ mi ni Ambassador Olóyè Akọ́láwọlé Adéròjú Àkùkọ Odùduwà. ẹ ṣeun ohun tó bí Àkùkọ Odùduwà yẹn tó bá yá a lọ síbẹ̀ yẹn náà nígbà tí yẹn bá ń dún bí wọ́n ṣe dùn tí èsì sàkùkọ nǹkan kan ló máa bí ṣùgbọ́n lẹ́ni níta bá wá pọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn alàgbà Àkùkọ Odùduwà sà ǹjẹ́ lè rántí nǹkan kan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn tó jẹ́ gbá ìmọ̀ tẹ́ wọ́n á wò pé Ọlọ́run ló mọ̀ pé yọ tẹ́ ẹ sì fẹ́ kí àwọn èèyàn tó ń kọ́gbọ́n lára yín. mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ọpọlọ yín ò ní jọba ní tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi ní tó tún mú mi tí mo bá sọ ní ìsìn omi ojú ọ̀fẹ́ máa jáde ìyẹn ni wípé ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ìgbà ìmọ̀ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó léwu tó jẹ́ wípé àwọn ọmọ wa ní ìsìn ó yẹ kán fi kẹ́kọ̀ọ́ tá a bá sọ nípa bàbá àti ìyá àgàgà ìyá lọ́mọ bí ọmọ ṣe wálé ayé ẹ jẹ́ kí n lọ síbi wípé àwọn ọmọ míì wà ìyá lọ́mọ bó ṣe tọrọ rẹ̀ ẹ jẹ́ ká wo Ọ̀ṣunfúnkẹ́ ẹ ti mọ̀ pé ọmọ Ọlọ́ṣun ni ọ̀dọ̀ Ọ̀ṣun náà ti tọrọ rẹ̀ ó wá ń lọ rìn bèbè omi ń fomi ṣeré àbí ń kọjá lórí omi láìpẹ́ láì jìnnà àbí kó ti ṣẹlẹ̀ àbí kó má ṣẹlẹ̀ ó padà àbí tó ti wà ní kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ẹja fìyẹn lẹ̀ lọ sí lórí omi tó lọ sí ìyẹn pé ọmọ ọbọ̀ nsàlẹ̀ odò. ọ̀tánu ọlọ́nu ìyẹn ló léwu jù orúkọ ọmọ nìjánu ọmọ ń làwọn bàbá wa fi mọ́ sọ wípé ẹ fún ọmọ yín ní orúkọ àbísọ kó lè mọ bóun ṣe jẹ́ nípa ti tèmi inú mi dùn olóòtú ìgbà ìmọ̀ yín ìgbà ìmọ̀ mi ìgbà ìmọ̀ àkùkọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún mo fi dúró ti bàbá mi kọ́lọ̀ ń bá ń tẹ̀lẹ̀ fún wọn àwọn náà ni Aláàfin ikú bàbá yèyé Akin Òòṣà kọ́lọ̀ bá ń tẹ̀lẹ̀ fún bàbá. àṣẹ. ìgbà ìmọ̀ mi wá lọ báyìí wípé màmá mi torí ọmọ Ìbàdàn ni mi pọ́nbélé àdúgbò wọn bàdàn ìsàlẹ̀ Ọ̀ṣun lé olóró ọmọ Ọ̀tún Ológun bàbá mi mo máa ń tẹ̀lé káàkiri nígbà yẹn kí mo fẹ́ fàyọ́ mbẹ̀ ni wípé àwọn yín tí mi ò mọ̀ tí mo máa ń ṣe tí mo gbé dọ́dọ̀ bàbá wa Lámídì kọ́lọ́mbà fọ̀run kẹ́ wọn yín ni wípé mo fẹ́ràn láti máa wọ ẹ̀wù kélébékélébé táwa jọ́nálìsì máa wọ̀ tá a mọ̀ sí jákẹ́ẹ̀tì kàkà tí èfi wá máa wọ àwọn bíi olómi búlù olómi funfun èmi fẹ́ràn pé kí n máa wọ onípupa. ẹ wà gbé jábélélé lórí. ń gbé jábélé pupa oníròyìn tọkọ sí press mo máa ń lò fá ìgbà tí. ọdún mélòó lẹ fi lò ó. aṣọ pupa tẹ̀ ń lò ó. ọdún tí mo fi lò yóò lé lógún ọdún. mo láwọn míì ṣùgbọ́n yẹn máa wù yín kàn máa wù yín. wọ́n máa wù mí ni àṣé ìfàsẹ́yìn ló jẹ́ fún ọ̀tá mi. ìtọ́fà ni wípé mo wá ṣe iṣẹ́ kan dọ́dọ̀ bàbá wa Lámídì kọ́lọ́mbà fọ̀run kẹ́ wọn ìyẹn ní ọdún 2010 mo ṣe onígànná ti Benin Republic àti sàbí gànná ti Nàìjíríà
ẹ̀gbọ́n àtàbúrò jọba wọn ò mọra wọn lẹ́yìn igba ọdún 200 years tí ò tí ì sí ti jẹ́ ní Nàìjíríà àti Benin Republic Dahomey ní àṣẹ Aláàfin ló dé gbogbo Benin Republic ìyẹn ní ìsìn Dahomey tẹ́lẹ̀ tó di Benin Republic wọ gbogbo Togo Ghana Abidjan dé Niger nígbà tí mo wá ṣiṣẹ́ yìí aṣọ kélébékélébé náà mo máa ń wọ̀ aṣọ pupa bù nẹ́ẹ̀sì wọlé. ìní wọlé aṣọ pupa dáadáa. olóòtú fáwọn kan dáadáa fáwọn ẹlòmíì ìdàkejì dáadáa bẹ̀ ní ká máa rí ẹ sì mọ̀ pé bàbá mi Lámídì Ṣàngó ni tinú tẹ̀yìn tó gbóná bí àrìrà Ṣàngó tá a wá ń sọ yìí aṣọ pupa rẹ̀ ni èmi èsì ṣe Ṣàngó ilẹ̀ yìí sì ń wọ̀. ilẹ̀ mi sì ń wọ̀ mo sì wá tún bá jẹun. ta ni wọ́n gbà ẹ̀ mọ́ ẹ̀gbẹ́ mọ́ wọ́sọ pupa káàkiri. lẹ́yìn ìgbà tí bàbá mi papòdà tán lẹ́yìn ọdún 15 tí mo fi bá bàbá ṣiṣẹ́ mo wá rí wípé gbogbo ọdún 15 mo ṣe gudugudu méje àti yàyà mẹ́fà gbogbo àwọn ọba Yorùbá ní ECOWAS country mo máa ń kó wálé fún ọdún Ọ̀rànyàn màá ṣe tí n bá béèrè ilé fún lọ́wọ́ bàbá màá ṣe lọ́yọ̀ọ́ aṣọ tí ń wọ̀ débẹ̀ náà ni aṣọ pupa Ṣàngó sì ni bàbá ìkíní yẹn fa ìrẹ̀wẹ̀sì tí ó jẹ́ kí bàbá kó tètè ṣe nǹkan tó yẹ kán ṣe fún mi ìwọ̀nba nǹkan kẹ́ńkẹ́lẹ́ tí mo rí gbà lọ́wọ́ wọn mo dúpẹ́ ni lọ́wọ́ wọn. ẹ sì mọ̀ pé ilẹ̀ ń ṣe ara yín. èmi ò sì mọ̀ torí aṣọ kélébé tí mo máa ń wọ̀ tí n bá tiẹ̀ tún wọ̀ mí ni kò bá dáa. ẹ sáwò ẹ ń sọ. lórí nǹkan tẹ́ wá sọ ni wípé nígbà tí bàbá wa papòdà kán tó papòdà wọ́n ṣàrántí mi sí dáadáa ẹnì kejì mi gba mọ́tò àjò bíi ìwé èmi náà gba mọ́tò. kì í tiẹ̀ sọ̀rọ̀ ọ̀tàn rárá. kì í sọ̀rọ̀ ọ̀tàn. ṣùgbọ́n nǹkan tí ò tí ì pẹ́ ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣe kí ni mo fi sọ wípé bẹ́ẹ̀ ṣe wá mi kàn nítorí náà mo dé láti ECOWAS country kí ẹ tó sọ pé àkùkọ fóònù lẹ́bí ń lé mi kí pé ọgbọ́dọ̀ wà iná ló jẹ́ ń jẹ́ pé yín kí n máa fẹ́ fàyọ́ bẹ̀ ni wípé nígbà tí wọ́n ṣe kinní tí wọ́n fún wa lẹ́bùn tán mo wá ń sọ fún bàbá wípé wọ́n fún mi ní mọ́tò ni wọ́n fún mi ní Nissan ní family yẹn wọ́n dẹ̀ tún gbé plate number wọ́n sí wọ́n ní oyè owó lọ́fẹ́ jẹ́ àkùkọ mo ní ẹ jẹ́ n fi Aláàfin sórí plate number mi mo wá jẹ́ àkùkọ Aláàfin ni mo wá ń gbé wọlé jáde gbogbo Africa country ìyẹn nìkan náà ṣe fún mi nígbà tí bàbá wa papòdà tán odidi ọ̀sẹ̀ kan ní lọ́tà mi ò fi gbádùn. kí ló àkọlù yẹn. nítorí kọlù mi ni wípé pẹ̀lú odidi ọdún 15 ṣé nǹkan tó tọ́ sí mi rèé. Bàbá ọ̀pọ̀ ò ṣe fún ẹ̀yin lẹ ṣera yín. iṣẹ́ mi wá mọ̀ ni. ọ̀nà wo lẹ gbà ṣera yín. ọ̀nà tí mo gbà ṣera tọ́tà mi ṣera rẹ̀ ni wípé mò ń wọṣọ pupa lọ bá wọn gbogbo ògbà. tí ò yẹ kẹ́ ẹ wọ. tí ò jẹ́ kí n lọ bá. èso ń Ṣàngó. mi èsè ń Ṣàngó ọmọ Ọ̀ṣun ni mí. mo wá fowó kan kéjì mo wá gbogbo ẹ̀ tí. èwo ni ìtumọ̀ yẹn. ìtumọ̀ yẹn ni wípé olóòtú ó yẹ ẹ̀yin ṣùgbọ́n torí àwọn ọmọ wa àwa fi kéjì ọjà ẹ̀ta ọjà mi bẹ̀rẹ̀ àmọ́ kan fi kéjì 3 yẹn. ọjà mẹ́ta 1 plus 3 1 plus 2 3. nídìí ìyẹn tẹ́ ẹ sọ ni wípé èmi náà jáde síta. ẹ lọ béèrè. mo lọ béèrè sí wípé kí ló kọlù yín o. kí ló dé a gbọ́dọ̀ mọ bàbá yìí lọ. mo wá gbéra àwọn èèyàn wá jẹ́ ó di mímọ̀ fún mi wípé olóyè ń tẹ̀sí rè ń tẹ̀sí kí ni mo ṣe wọ́n ní aṣọ pupa tẹ́ ẹ máa ń wọ̀. ilé ń pàrẹ̀wẹ̀sì bá ilé ayé yín o. àti ìlẹ̀kẹ̀ pupa tẹ́ kó gbogbo ẹ̀ sára digbidigbi bíi Ṣàngó ẹ̀yin sì rè ẹ̀ gbédè Ṣàngó. àṣé ìta ń wá lọ Sókótó rìn nílẹ̀gbẹ̀ẹ́ Sókótó wa láti ìgbà tán ti sọ fún mi tí mo bá rí àwo tó ní pupa la wọ́n jẹ́ mọ́tò pupa yìí lè wọ̀ mọ́. ọ̀nà tí wọ́n bá gbà ẹ̀gbọ́n ọ̀ya olóòtú. wọ́n ṣe ìnáwó bìkan ẹ̀ wá gbéra gbẹ́ ẹ̀ dé wọ́n pa tòrótòló wọ́n gé panlá bọ́dọ̀ sàn wọ́n gé sí ìgbín tó rọ̀ dáadáa tí wọ́n ti bọ̀ tọ́rọ̀ wọ́n gbé sí àwọn edé wọ́n kò sí òsìkí wà fẹ́yìn hẹ́hẹ́hẹ́ wọ́n á mú iyán tí ń horu ẹ rọra olùlẹ́sà wọ́n gbé lẹ̀ sínú àwọ̀ pupa kálukú ń jẹun kí lẹ́sẹ̀. etí ń sọ fún wọn ni wípé tí ó ṣe láǹfààní náà. ó yé mi etí mi ọkàn sọ fún wọn ni wípé mo ṣe ra náà. ẹ gba àwẹ̀. mo gba àwẹ̀. ṣùgbọ́n ẹ ti jẹ nǹkan kan tó débẹ̀ tẹ́ ń rí yín. etí ń sọ fún wọn ni pé táwọn bàbá fẹ́ gbọ́ ebé mi ni ẹ fún mi ní nǹkan ẹlẹ́rìí dòdò kí n mu àbí kí n yọsẹ̀ torí n gbọ́dọ̀ jẹ́
edé pupa gan gbọ́dọ̀ jẹ́ àbí bí wọ́n bá tà ti pupa tó bá sá ti pupa bọ́jọ́ ọmọ pupa gan oúnjẹ Ṣàngó lẹ jẹun oúnjẹ Ṣàngó ni ọmọ Ọ̀ṣun tí ń jẹ oúnjẹ Ṣàngó. Ṣàngó ẹ mọ̀ pé wàhálà ló wà ń bẹ. tó nígbà tí ọ̀rọ̀ wa rí bó ṣe rí wọn ẹlẹ́ẹ̀mejì kẹta ẹgbà oko aláwo lọ wọ́n sì fi ọ̀nà hàn yín bẹ́ẹ̀ ni pé nǹkan báyìí o èèwọ̀ yín ni èèwọ̀ mi nù. ṣùgbọ́n agídí ọkàn àtàìbéèrè àìbèrè sí màmá mi ò tún wá sọ fún mi pé Adérójú o báyìí kásá báyìí káwòdì o má ṣe báyìí o má ṣe báyìí o àwọn sáà máa ń sọ fún mi ní pé ṣọ́ra má máa jẹ nǹkan pupa ṣọ́ra má máa ṣe kinní pupa má máa wẹ̀wù pupa. ìgbọràn lẹ́sẹ̀ tí kò yẹ ká ẹran títí yà ń sọ fún yín. sẹ́mi wá mọ̀ ni èmi ọmọ pé tèmi ń lọ báyìí ṣé èmi kàn wò pé pupa tán ń bẹ lára wọn ọkàn jẹ́ nǹkan lásán ni. òòṣà làwọn yẹn. àwọn òòṣànù. àwọn ọ̀dọ́ kan wà ń bẹ. àwògbọ́ntì. aṣọ ọ̀gbọ́. bẹ́ẹ̀ni. aṣọ bọ́ àti aṣọ ọmọ gbà. agídí inú. agídí ọkàn. kó bí owó ọkàn. àwọn ọkàn pápádìdì. wọ́n wà láyé. bẹ́ẹ̀ni olóòtú. ẹ wá wọ àwọn ọ̀dọ́ wa tí ń bẹ láyé nìsín tó jẹ́ pé òkú ọ̀la ni wọ́n. ìmọ̀ràn wọlé fún wa nípa ìlàkàṣà àwọn kan wọ̀nyí. tí òfin ní jẹ́ ìgbàmọ̀ burúkú fún wa nínú ayé wọn. Ọlọ́run tètè gbọ́n tètè ká ní ẹ̀ tètè mọ́ ní. ẹ máa wọ kí náà ní títí yóò fi ta yányán. gbogbo ẹ̀ mo dáná sun pátápátá ilé pupa tó bá kún pupa gan gbọ́dọ̀ wọ bẹ̀. torí àwọn ọ̀dọ́ yìí la fi wá. torí ẹ̀yin ọ̀dọ́ mò ń rọ̀ yín táwọn òbí yín méjèèjì bá ń sọ fún yín àbẹ́yìn náà bá rìnà dé ọ̀dọ̀ àwọn wòlíì àbẹ́tọ́ bá ní kẹ́ ẹ má ṣe nǹkan kan mọ́ ẹ fura o nítorí pé pánsó ò fura. ẹni dọ́dọ̀ wòlíì kí ni. wòlíì wọ́n rí iná sí gbogbo rẹ̀. lọ́dọ̀ àfà. lọ́dọ̀ àfà bákan náà lọ́dọ̀ mẹ́tẹ̀ẹ̀ta là wá ń ṣe nílẹ̀ Yorùbá. ẹ lòdì sí kankan. èmi ò lòdì sí kankan alásàmọ̀ jákòókò Oòduà ni. ẹ máa gbà mọ́ra yín lọ. yìí ni mo fi sọ wípé pánsó ò fura pánsá jáná o àti òfura àjájìn bí kinní kan ò bá fura kinní kan ní oko. ó ń lé ọba fura. o lè ní oko. ìwọ gangan ló ń lé ara rẹ má wàá jẹ́ ní tí ó mọ̀dé ọwọ́ àfi nǹkan burúkú kó ọ lómi ọbẹ̀ ṣọ́ra. má jẹ́ wọ̀. má jẹ́ wọ̀. má lo èèwọ̀. má lo èèwọ̀. má rìnrìn èèwọ̀. má mu èèwọ̀. má mu èèwọ̀. má bọ èèwọ̀. má bọ èèwọ̀. má tọ́ èèwọ̀ lá. má tọ́ èèwọ̀ lá. má ká èèwọ̀ lórí. inú mi dùn púpọ̀. ẹ sá. àní dààmú. àmì bàbá. ọ̀rọ̀ lẹ́gbọ̀n etí inú lè jò ó lò fọ́nrán ẹni tó lúkọ yín. bẹ́ẹ̀ ni. ìyàbá sọ ẹ̀mí ò fi rẹ́rìn. lọ́sọ̀wọ́dẹ ara rẹ̀ gbogbo tó ń ṣe ìgbà ẹ̀ mọ́ wọ́n ti ń kẹ́fín pé nǹkan burúkú kan ti ń ṣẹlẹ̀ sí ọ. bẹ́ẹ̀ni. ayé lè má ṣe ọ. gbogbo ẹ̀kọ́ láyé. àwọn èèyàn gan ní ìsìn bí ìlú ṣe rí ní gbogbo àgbáyé in the economic world. èèwọ̀ àgbáyé nù. owó tí kálukú ń rí kálukú fi ń tọ́jú ẹ̀mí ẹ̀ ní ẹnìkan ò wá àti lépa èèyàn. mẹ́jọ wọn pọ̀ mọ́ para rẹ̀. títí mọ́ ohun tí ọba ń ṣe tó bá dín kẹ́fín pé nǹkan kan ló ń ṣe máa fẹsẹ̀ yín délé pé ǹjẹ́ nǹkan kan tí mò ń ṣe lọ́wọ́ yìí ṣé kí n mú fàṣẹyìn bá mi kó mẹ́ o ó jọ kékeré lójú yín kódà ó jọ kékeré lójú mi ṣùgbọ́n n tí ń wú yẹn á jẹ tí ó sì pa tó ẹ pé náà àmọ́ wù yẹn jẹ sẹ́yìn pọ́nrán lánàá. ọ̀ràn gidi. n tí ó ṣèyàn ní àmì tí èèyàn fi ní mókè tẹ́ pé ní àmọ́ wù yẹn láti wọ̀. ilé ọbẹ̀ máa wọ̀. bọ́lá wa sọ pé dáadáa yín kù lórí ilẹ̀. bẹ́ẹ̀ni. nígbà tí ẹ wá ti yí padà kó ní à ń lo nǹkan pupa kí ni nǹkan tí ń ṣe. olóòtú inú mi dùn wípé lásìkò gbà yẹn èmi náà rí ìyípadà. di àkókò yìí. tá a bá ní ká máa kà ní èso tí ń lọ bí ọdún bíi mẹ́ta sí mẹ́rin tí bàbá wa ti papòdà. ẹ wá wàsíkò gbà tí mo tó gbọ́n pẹ̀lú ọjọ́ orí mi. kò sí kankan ọlọ́run mi ní ojú nǹkan ẹni tí àkókò rẹ̀ tó òun lọ́lọ́run bá mi mọ̀. mo bá yín dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. ẹ ṣe ń gbé olóòtú. ẹ ṣe tí mo pè ní tẹ́ wá o ayé yóò ní ìdíbàjẹ́ o. ẹ sọ́dún kan ilẹ̀ kan sí. orúkọ mi ni ambassador olóyè akọ́láwọlé adéròjú àkókò Oòduà. títí ìgbà míì tí ẹ ó tún máa gbọ́ tuntun Gbóyèga Lawal lórúkọ mi bá sọ̀rọ̀ àmọ́tó èdè ilẹ̀ Yorùbá ajífẹ́lẹ̀ dára lẹ́ Ìbàdàn létí létòkò ẹ kú kalẹ̀.